máa kú bá àwí ọ̀run là ń lọ ẹ lè jáde ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ olè àtẹ́nù ọwọ́ epo wọ́n máa fún yín ní 5,000 kóńgò ráìsì 3 lóṣù kan ẹ wá jẹ̀yà 10 years ayé yín ti bàjẹ́. Gbogbo ọmọ Yorùbá tó jẹ́ pé Yorùbá ló sọ lẹ́nu lóòótọ́ àti lódodo tí ó bá fi lè jáde ipò ń dìbò election tó ń bọ̀ yìí tí ó bá ṣe ń jáde báyìí òkú làwọn máa rò wọlé lágbára Ọlọ́run. Tí ó bá ti jáde lọ dìbò fáwọn tó ń bàlújẹ́ yìí tí ò máa sọ pé Yorùbá nation la fẹ́ Odùduwà la fẹ́ afẹ́dádú afẹ́gbòmìnira ara wa tó dẹ̀ lọ jáde tó lọ dìbò lórí ráìsì àti èlò tó máa fún yín tí ẹ máa jìyà tí àrọmọdọ́mọ yín tó máa jìyà ẹ̀. Tó bá ti lọ jáde tó dìbò o bá ṣe ọkùnrin o bá ṣe obìnrin ọmọdé ni àgbà ní ẹni tó ti lọ jáde tó ti lọ dìbò lágbára Ọlọ́run àṣìta àbọ̀ máa bà ẹ́ ni. Tó bá ti lọ dìbò tó bá ti fẹsẹ̀ rìn lọ síbi tó ti lọ dìbò yẹn òkú ẹ lọ́ máa rìn wọlé padà lágbára Ọlọ́run bó jẹ́ tọ́lọ́run. Nítorí kí ni ìwọ ọmọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó tọ́ àti lódodo bọ́ ṣe ń pariwo yìí pé ara ni Yorùbá ìyà ń jẹ Yorùbá o ò tún rí jáde ipò fẹ́ dìbò. Àwọn tó ń jà takuntakun yẹn ṣáwọn ọjọ́ máa lè Yorùbá ni ọmọ kan Yorùbá ni wọ́n ṣùgbọ́n kí ló wá dé tẹ́yìn fi ń ṣiṣẹ́ ọmọ àlè. Ìwọ tó bá ti lọ dìbò fáwọn politician ilẹ̀ Yorùbá yìí tó ń bàlújẹ́ tí yà ń jẹ wá tébi ń pa wá tó bá ti lọ dìbò tó bá ti jáde tó bá ti fẹ́ sáyẹ rìn lọ òkú ẹ lọ́ máa rìn wọlé padà ìbọn ló máa bà ẹ́ àṣìtàbọn ló máa bà ẹ́ lágbára Ọlọ́run bó jẹ́ tọ́lọ́run. Ẹ jẹ́ ká ronú ká wípé àdá o àsìkò tó láti kú olóko ẹrú láti gbòmìnira wa kò sí nǹkan méjì tá a fẹ́ tó bá bí ẹ léèrè ọmọ Yorùbá pé kí ló fẹ́ sọ pé ò fẹ́ nǹkan kan lẹ́yìn kíni lẹ́yìn Yorùbá nation òmìnira Yorùbá nǹkan tá a fẹ́ nìyẹn lágbára Ọlọ́run Odùduwà gbé wa o àníṣe lásán o. Gbogbo àwọn ọmọ Yorùbá tí a dẹ̀ iṣẹ́ takuntakun ẹ má jẹ́ kó sú wa o ẹ má jẹ́ kó rẹ̀ wa o ojú ẹ̀ la wà yìí àwa la dẹ̀ máa lékè wọn lágbára Ọlọ́run ojú òní tí wà lágbára Ọlọ́run. God bless Odùduwà God bless Yorùbá nation.